bidire, bida, abiyamọ òde ọ̀run, bida, sọ bidire, bida, Ibi Isadi. Nígbà tọ́jọ́ ogun bá dé, ìgbà tójú ogun bá le, ní kòríta kò yé mi mọ́, ìwọ ni Ibi Isadi mi. Ta ni wọ òkè níwájú Zerubabel? Àwọn òkè ńláńlá ń tẹríba níwájú rẹ. Arínúróde olùmọ̀ràn ọkàn, igi lẹ́yìn ọgbà mi, bàbá àwọn tí ó ní bàbá, àìkú àìsà àìdíbàjẹ́, gbanigbani táyé ń sáyà, Ibi Isadi mi, bida, sọ bidire, bida, abiyamọ òde ọ̀run, bida, sọ bidire, bida, Ibi Isadi. Ọlọ́run ẹ̀mí inú àwọn wòlíì, ìràwọ̀ òwúrọ̀ ọkọ mi rí o. Ọlọ́run Shadrach, Meshach àti Abednego, Ibi Isadi mi. Gbogbo gbèsè mi ló ti san, gbogbo àìsàn mi ló ti wò ó, gbogbo ogun mi ló ti ṣẹ́ o. Igi lẹ́yìn ọgbà mi. He that dwells in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. I will say of the Lord, He is my refuge and my fortress. My God, in Him I will trust. Surely He will deliver me from the snare of the fowler and the noisome pestilence. He shall cover thee with His feathers, and under His wing shalt thou trust. His truth shalt thou be. Thou shalt not be afraid of the terror by night, nor for the arrow that flieth by day, nor for the pestilence that walketh in the darkness, nor for the destruction that wasteth at noonday. 1,000 shall fall at the right hand side, 10,000 at the left hand side. It shall not come near thee. Only with thy eyes shall thou see them. Amen.